Ìkòyí orogún bàbá nìkan lọ. Ìkòyí orogún bàbá nìkan rè. Oníkòyí ogun ẹ̀sọ́ ní ọ̀fi kó wálé. Ilé bàbá mi lọ bá ń kì báhùn. Áwù sọmọ Ìkòyí ní ìwọ ni. Ìkòyí ni mí, Ìkòyí ní ìran bàbá mi. Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n ọyún. Yọ̀bí lọ́lọ́. Yọ̀bí lọ́lọ́ ọlọ́tẹ̀ igi ọmọ lérí ikú pogun po yọ mẹ́rù lọ́fà. Alẹ́kọ̀ọ́ yìí ní gbọ̀fà lẹ́yìn iwájú bàbá ńlá bàbá yín gbé gbọ́ta. Ẹ̀sọ́ ọkọ̀ yìí sọ̀rọ̀ ogun àbọ̀ ogun ogun tó lọ kó yọ mẹ́rù fìsànfìsàn. Ìkòyí ọmọ gbẹ́lẹ̀ gbẹ́gbẹ́ gbẹ́jú gbẹ́gbìn ní kò yí ilé o. Yọ̀bí lọ́lù ọmọ ojoojúmọ́ bí ogun gba gbogbo kìkì ogun. Ìkòyí bùwọ́ ẹ̀sọ́ ọ̀dẹ́lẹ́pẹ́ o. Yọ̀bí lọ́lù kò ibùwọ́ ẹ̀sọ́ pé àwọn lóko kò yọ mẹ́rù lọ́fà. Yọ̀bí lọ́lù kò yí mọ́ kí yín lọ́wọ́. Ọmọ gúnúgún orí ẹ̀kọ́ Ìkòyí ọmọ àkàlà tí jẹ́ lọ́rùn ó ṣe. Ẹ̀tẹ̀rẹ́ oríro ọmọ kọ̀nàkọ̀nà rí òru. Igúnnugún ló balẹ̀ lójoojú lẹ́yìn àkàlà wọlé ló jẹ̀dọ̀. Tẹ̀tẹ̀rẹ́ ló pẹ́ lẹ́yìn díẹ̀ kó tó dé lé àgbọ̀n ọyún. Ṣebí ló padà lọ́wọ́ jẹ́ fún akọni Yọ̀bí lọ́lù kò yọ. Máa pòógùn jóògùn ọmọ jojúmọ́ bí ogun gba gbogbo kìkì ogun. Ogun àjàwẹ̀yìn nímúlẹ̀ òkò ìwùn mi gbé ogun ojoojúmọ́ nímúlẹ̀ yín sún mi yín lọ. Ìkòyí ẹ̀sọ́ ọmọ agbọ̀n ọyún lọ́jọ́ ọjọ́ kìíní ọjọ́ níjà lọ́jọ́ tí bàbá Ìkòyí ẹ̀sọ́ fẹ́ kú lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n ní ẹ̀jẹ̀ ẹgbẹ́ bàbá kásí bàbá sáárín ọ̀dẹ̀dẹ̀. Bàbá lòun hàn nílé ṣùbẹ̀ wọ́n gbé bàbá ó dínú ta gbangba. Bàbá lòun hàn nílé ṣùbẹ̀ wọ́n wálé mi lóde. Wọ́n wá ní ẹ̀jẹ̀ ẹgbẹ́ bàbá lọ́nù gbọ́rẹ̀rẹ̀ o. Gbé bàbá ní kò yí dénú gbó tán. Wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò, wọ́n gbẹ́lẹ̀ ní kòtò ìkòtò. Ìkòyí ẹ̀sọ́ lòun débi tóun ọmọ gbẹ́ o. Láfi mọ́ pé yí lọ́mọ ẹ̀sọ́ gbódìlé ọmọ ẹ̀sọ́ ọ̀gbẹ́dì ìgboro ọmọ àṣà kìtàn dọ́jà. Ìkòyí òrógúnjà mọ̀kára wájú lẹ́rú. Ọmọ apọ́ mẹ́ta ọ̀fà mẹ́ta, apọ́ mẹ́rin ọ̀fà mẹ́rin, apọ́ márùn ọ̀fà márùn. Sọgbódìlé ọmọ ẹ̀sọ́ ọ̀gbẹ́dì ìgboro mú kí ọ lọ́wọ́. Oníkòyí ń palẹ̀ ogun mọ́ o. Òrìṣà mọ́jẹ́ ó tẹnu mi bóde. Ìkòyí ń palẹ̀ ogun mọ́ o. Òrìṣà mọ́jẹ́ ó tẹnu mi bóde.